ogun ọmọ táyì látú o. ọmọ Ondo Ekimo ogun o. jájá Ondo bẹ́ẹ̀ bá tilẹ̀ yàn ní jájá mọ́. mo ní ọ̀jájá ni wọ́n máa pè yín bọ́ bá dọ̀la. ọmọ amúlàmì jòójúṣẹ̀yẹ ọmọ alùgbòye ọmọ amágógó dẹ́mú mi ọmọ mẹ́ra ọmọ mẹ́ra yóra gbẹ̀rú lóòjọ́. ẹ̀yin lọ́mọ oṣùwúlé sọ̀bẹ ọ̀bẹ wúlí oṣùdò bíbọ. Ondo kan ùlà méjì Ondo méjì ùlà mẹ́ẹ̀ Ondo mẹ́ta ùlà mẹ́fà ni lẹ́wẹ̀ kí ládé gbó wọ́lá ní o. ẹ̀gí ìjámọ̀jì má gbogbo dẹ́mu mi ọmọ amúlàpẹ́kọ̀ọ́ ukù ìyẹ́mú kẹrẹ̀já yóò lú ẹ̀ ìrè ní mògún nìyí ọmọ àwísẹ̀ àwúlẹ̀ wúwo ni ó ará ìlàgbẹ̀dẹ̀ ọmọ àwòrìn tún ìran àgbẹ̀dẹ̀ ẹ̀yìn ṣùṣù lọ́nà ti rè ẹ̀yìn lọ́mọ fínà o. bó o bá fínà wọn àpò òṣèun bó o fínà wọn àpò òṣèun fínà ní bẹ́lẹ́nu alágbẹ̀dẹ̀ èjì tọ́lá lé ọmọ àdáradọ́ kí sàgádà ń lọ bẹ́ẹ̀ tì í.